òpin ìṣòro Islam níbi tí a wà yìí àwọn àlùfáà ni. Ó ní nígbà tí Ọlọ́run ò tí ì kẹ́ òun tó báyìí àdúgbò kan bẹ tí òun gbé òun wá kírun nínú mọ́sálásí wọ́n ní wọ́n ní dírọ́ọ̀gì nínú mọ́sálásí òun wá pe bàbá làdáni sẹ́yìn ẹ dákun ẹ má jẹ́ kẹ́ni kankan mà pé èmi ni èló ni ó parí gbogbo tí ẹ fẹ́ ó sì kó owó kalẹ̀ àmọ́ ẹ dákun ẹ má jẹ́ kẹ́ni kankan mà o. Ó nígbà tí ó di ọjọ́ kejì àwọn kí àsùbá tán bàbá lè máa mú bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú bàbá làdáni pé ó sì orí káyìn nínú mọ́sálásí yìí ó ti ń gba ẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ alẹ́ni náà nínú jàmá mi tó nírú owó báyìí tó fẹ́ jẹ́ kí n mà. Wọ́n láwọn èèyàn sábà wọn dá sí wípé tọ̀ làdáni mi bọ́ ká ẹni máa ń mú ìwọ náà jẹ́wọ́ fún un ṣé o fẹ́ máa gba owó lẹ́yìn mi. Ó nígbà tí wọ́n padà jẹ́wọ́ fún un lọ́jọ́ kẹta ìmáàmù wa bọ̀ wọ́n nílé pé gbogbo tó bá dá onídàádúà àwọn ọmọ wa ṣàdúà olóṣooṣù lọ́dọ̀ òun. Ó ní tó padà mú òun sá kúrò ládùúgbò náà nù nígbà tí wọ́n fẹ́ jẹ òun pa. You get wish. Wish that is blood body. Witchcraft join this your own.